Quran ba gbọ o Allah Se Quran ba gbọ Bukata to po la po ju fi Quran ba gbọ Allah fi Quran ba gbọ Mama jawo lulabi ogiri Oba ti o je kika ba o Oba ti o je kika ba o Mama jawo lulabi ogiri Olorun Mama jawo lulabi ogiri Mama jawo lulabi ogiri Oba ti o je kika ba o Baba ti o je ki ka ba owo Mama je owo lule bi ogiri من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وقل الحمد لله الذي عذبنا لازنا إن ربنا لغفور شكور إن الله لذو فضل على الناس ولكن أكثرهم لا يشكر Aki Olorun Oba tin be lana oba tin be leni oba ti o mo be lola oba ti o mo be lojo gbogbo Allahu Akbar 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 Tobi Olorun Oba Allahu akbar akbar kabira Allahu Olorun Ya Rahman Masakina Ya Zal Azimati wa Sultani Ya Rabbi Ya Maniu Ya Munimu Ya Maniu Ya Jabaru Ya Jabir Mutajabir Bil Jabaruti Ya maskuran bi kulli lizanin ya kabiru ya mutakabbiru ya hazimu ya azamu ta'dumu ya qayyumu ya qaima ala kulli nafsi ya mustawdiu ya mumtaniu ya rabbahu ya malakahu ya ghayata raja'u ya mutahara gibata'u ya mufawiku ya mubinu ya mugzilu ya muzdinu ya haju ya qayyumu ya allahu Ya Nani, Ya Manan, Ya Daya, Ya Sultan,
سبحانك يا الله سبحانك يا الله سبحانك يا منان سبحانك يا ديان سبحانك يا سلطان سبحانك يا Aki Olorun ba oba ta le kitan oba ta le yitan oba ti mo la guti re jabaru ti re o se fi we ran kankan kabiyesi re Olorun ya man la wuli izati wal jabaruti kul ya lahumma malikal muliki tutil mulka man tasha'u wa tanzilul mulka man tasha'u wa tuhizu man tasha'u wa tuzilu man tasha'u bi yadikal kayna kala كل شيء قدير يا ربي يو لو با لو نجه به توتيل ملك ما تشاءو بو با وو وا في انجوبا وتنزل ملك ما تشاءو نينو لا ري و لو لي ريان لوي وتو ايزو ما تشاءو يو لو با تي فون يان ني يو لو با تي جي كي نكان ييان وتو زيل ما تشاءو بو با وو الله نينو لا ري وتو يي لومي بي يدك الكينا كالا كل شيء قدير alagbara ni ho ko sin ti olorun ba le se olagbara lori sama olagbara lori orun olagbara lori rawo olagbara lori osupa olagbara lori ile olagbara lori tari lori ile olagbara lori tari olagbara lori to foju han olagbara lori to pamo kabi esi re olorun to to re olorun allahu akbar agba foluwa o oba to pe o to se wa le to mona ko ma si wa lona lai lai adupe foluwa foluwa o oba to pe oba to se wa le to mona ko ma si wa lona lai lai iwo olorun ba o wo lo ba to ni arziki lodo wo lo ba to ni owo lodo do gbe nu oro re fil qur'an al karim qala allah tabaaraka wa ta'ala azza wa jalla iwo olorun ba o ba to ga ti o sin to ga to allahu akbar iwo lo ni kulina li fadila bi yadillahi yuti ma yasha'u wallahu zul fadli lazim iwo olorun ba lo ni kanabi so fun awon eyan oni kul iwa nabi so fun ha ina le fadila ola teri yen azik teri yen aranse teri yen bi edilai kosi lowo eda kankan kosi lowo okunrin kosi lowo obirin kosi lowo omode kosi lowo agba kosi lowo lowo aye kan kosi lodo lola aye kan ju odo olohun oba lo bi edilai owo owo olohun lo wa yuti mayashahu on fe ni ba wu o loni gbogbo eyin te ngbo mi ori joko le wa ni ori duro le wa ni ori rin le wa ni inu moto le wa ni ibikibi te le wa loni olohun se ta ti gbadura yin gbadura de wa ba yin ola tin be lodo olohun ba yi yuti mayashahu olohun ni ma fe ni to ba wu mi tani wo olohun eni duro to olohun tani wo olohun lati fun lore eni ba gbara le olohun ba tawakkal ala amani kunta kilahu sayati kabil ariza hakimi ni aisula tadiri sayati kabil ariza kimi ni aisula tadiri gbara le olohun to ba ti gbara le olohun to mo pe olohun le to fun won ni gbogbo aye yo to fun e ni gbogbo asigo yo to fun e ni gbogbo n to ba nse nu aye gba pe olohun o to fun e latara gbigba olohun o to fun e yen ni gbigbadu afi mo de ni gbigbadu afi mo yara gbogbo eni wa olohun gbogbo eni wa ori olohun gbogbo eni wa ranse latodo olohun oba loni hasbunallahu wa ni'mal wakilu wa ni'mal mawla wa ni'mal nasir hasbunallahu wa ni'mal wakilu wa ni'mal mawla wa ni'mal nasir.
aranṣẹ ọlọrun ọba yẹn ó ṣetán àti dé ọlọrun ọlọrun ọba yẹn ṣetán àti dé tẹwọ rẹ síwájú ọlọrun ọba arzik ló fẹ ni owó ló fẹ ni ọlá ló fẹ ni ìbẹ lọdọ ọlọrun ọba tó pọ nítorí pé wà lá o tẹrísùkù mọtàṣá òbí gẹrẹ sábì arzik pọ ọlọrun ọba wá tẹwọ rẹ síwájú ọlọrun àwùzúbílẹhì mina shaitani rajim bismillahir rahmanir rahim ya allah ya rahman ya rahim ya malik ya quddus ya salam ya mu'min ya mu'min ya aziz ya jabbar ya mutakabbir ya khaliq ya barih ya musawwir ya ghafar ya qahhar ya wahhab ya razzaq ya fatah ya alim ya qabid ya basit ya hafid ya rafi ya al-muiz ya sami' ya basir bismillahi wa billahi walhamdulillahi wa la ilaha illallah allahu akbar wa izu wa halitofu bima akhafu wa adallahu akbar kabiran walhamdulillahi kasiran wa subhanallahi bughatan wasilan bismillahi shafi bismillahi kafi bismillahi maafi bismillahi lazi la yaduru ma ismu shu'un fil ardi wa la fis samai wa huwa samiu alimi allahumma ya rabbi in kana rizqi fis samai fanzilihu wa in kana fil ardi fakhrijhu wa in kana asira fayassirhu wa in kana ba'idan faqribu ya rabbi ya allah ya rabbi ya allah ya rabbi ya allah inna dhal qur'an huwa shifaa'un wa rahmatun lil mu'minina wa la yazidu dhalimin illa khasaran la hawla wa la quwwata illa bil'alali razim fi qur'an ba gbo allah fi qur'an ba gbo bukata to po la po ju fi qur'an ba gbo allah fi qur'an ba gbo fi qur'an ba gbo bukata to po la po la po bukata ọlọ́run o yóò ránú ẹ̀ sín yóò ràn yín lọ́wọ́ ní gbogbo ayé nítorí pé ọba láàánú lọ́lọ́run nítorí pé ọba olùrànlọ́wọ́ lọ́lọ́run ọba láàánú lọ́lọ́run látàsìkò ìlọ kẹbẹ̀ sí ní ránú gbà lọ́sùn kẹ ránú gbà lọ́sì kẹ ránú gbà níwájú kẹ ránú gbà lẹ́yìn kẹ ránú gbà gbogbo ibi tẹ bá dé kẹ máa bá ràn lọ́wọ́ ọlọ́run pàdé bẹ́ẹ̀ ló dẹ̀ máa rí mo yọ ohun mẹlẹka mẹtẹẹta o tètè wọn wọn sí wa o mẹlẹka mẹtẹẹta tètè wọn wọn sí wa o aláàánú aláàánṣe o alátìlẹyìn o mẹlẹka mẹtẹẹta tètè wọn wọn sí yan lọhùn. mẹlẹka mẹtẹẹta. ọlọ́run o ẹni tí ń wọ́ ọmọ olúwa fún ọlọ́mọ ọmọ àlùbákọ̀ ọmọ dáadáa ọmọ tí ó mọ gbọ́rọ̀ sóbì lẹ́nu olúwa fún yín o ọmọ tí ó gbógo ìdílé olúwa darí ẹ̀ sọ́dọ̀ yín o ọlọ́run ọba o gbogbogbò àbíkú nínú ilé yẹn lẹ́nì ọlọ́run kó kakú o fún yín gbogbogbò oyún bíbàjẹ́ kọlọ́run kó parẹ́ lọ́dẹ̀ẹ̀dẹ̀ yín o ọmọ tí ẹ fẹ́ o ọlọ́run àfilẹ̀ yín lọ́wọ́ o àwọn ọ̀tá àwọn aláàbò sí òun ò ní sọ fún yín pó tán o àwọn aláàbò sí wọn ò ní sọ fún yín pó tán. ọmọ tí ẹ fẹ́ ọlọ́run àfilẹ̀ yín lọ́wọ́ àwọn ọ̀tá àwọn aláàbò sí wọn ò ní sọ fún yín pó tán àwọn aláàbò sí wọn ò ní sọ fún yín pó tán. ọlọ́run wọn láwọn ọjọ́ tí mọ̀láìkà wa bá mọ́ríámà wọ́n sọ fún mọ́ríámà wípé o yá mọ́ríámù iná láàyò bá ṣòro kí bíkẹ́lìmọ́ ẹ̀tì mi ní o ìsìmọ̀lùmọ́síhù ìsàbùn mọ̀ríámà wájì àǹfì tó ní àwàlẹ̀ àkíráti wàmínà lùmọ́kọ̀ rọ̀bì
wọn sọ fún mayama pé a ní ọlọ́run ọba fẹ́ mú ìwọ dáadáa kan wá bọ̀ ó bí ọmọ kan yóò máa jẹ́ isa ibùnú mariama wàyùká límú náza fílì mahadi wà kọ́lá ọ̀hún wà mí náà sọlí iná àti kékeré àti kérédù rẹ̀ ni ó ti máa sọ̀rọ̀ kọ́lá tí ó bí ànáyẹ̀kúnú ilé wà ládùn wà láhùn yẹmsásì níbà ṣàgùn kọ́lá kọ́lá ní kọ́lá òye kúlùkùmá yàṣà wíṣà kọ́ọ̀dọ̀ àmúra ọ̀hún fáìnà mọ ẹyọkú lúlà ooo kún fà ẹyọkú. Èèmà tí mariama ṣe lọ́jọ́ náà ó náà ni pé báwo lòun ó ṣe bímọ nígbà tọkùnrin kankan ò fọwọ́ kan ohun wọ́n wá ń jí ò máa yẹ wípé kọ́lá kàdá àlìkà ràhù yẹ́kùlùkùmá yàṣàhù ìzàkọ̀ ọ̀dọ̀ àmúràhù fáìnà mọ ẹyọkú lúlà ooo kún fà ẹyọkú. Ẹ wá wo ìyanu tọ́lọ́run ọba ṣe bí mariama ṣe bí isa ọlọ́run wọn láyanu náà ìwọ lọba tí ń bẹ ńgbà náà ìwọ lọba tí ń bẹ lénìí ìwọ lọba tó tùmọ̀ bẹ lọ́la wá wọ láyanu náà ńgbà náà lọ́hùn ṣe yanu ọmọ inú ayé yín ṣe yanu ọmọ tuntun ọmọ dáadáa ọmọ àlùbáríkà ọmọ tí ó gbogbo òdìlé yọ ọmọ tí ó gbogbo òdìlé ga ọmọ tí ó mọ dùn yín nú láàárọ̀ yóò mọ dùn yín nú lọ́sàn-án yóò mọ dùn yín nú lálẹ́ ọlọ́run ó ṣe yanu bẹ́ẹ̀ nínú ayé yín. Ọmọ tí ẹ fẹ́ o ọlọ́run á fi lè yín lọ́wọ́ o àwọn ọ̀tá àwọn aláàbò sí òun ní sọ fún yín pò tán o àwọn aláàbò sí wọn ò ní sọ fún yín pò tán. Ọmọ tí ẹ fẹ́ ọlọ́run á fi lè yín lọ́wọ́ àwọn ọ̀tá àwọn aláàbò sí wọn ò ní sọ fún yín pò tán. Ọlọ́run ọba o wá wọ́n la gbé wọ́n lọ sọ́nú ọ̀rẹ́ pé wọ́n mọ̀ yàtá wá kalẹ̀ àlàlà ìfà wá sí buhu ó lẹ́ni bá gbára lé ọ́ tó fún iná ńlá bálígò amòrìhì kọ́díjà ọ̀lọ́lọ́ lẹ́kọ̀ọ́ iléeṣẹ́ kọ́díọ̀. Ọlọ́run ọba o gbogbo ogun ìdíwọ́ ogun ìdènà ogun àtakò ogun ìfàsẹ́yìn ogun ìdílé ogun àìsàn gbogbo ogun kógun láti ibi tó bẹ̀rẹ̀ débi tó pin sí ọlọ́run ọba iṣẹ́ wọlá bisimilahi rahman rahim aizu bikalimatila itamadileti láyújáwé ẹ̀zọ́ onabaron wọlá fàjírọ́n mishari máa ní sálámì náà sẹ́mà yìí wọ́n mishari máa yẹ àrùjù fìhà wọ́n mishari máa ń fìlà àrídì wọ́n mishari mayẹ̀kú ju mínìhá wà mí ṣàrí lẹ́yìn wá náà rí wà mí ṣàrí kò lè tọ́ bèké ìlàtọ̀ nǹkan yẹtù bìkẹ́rìn yàrá mẹ́nìyà iláhi ọmọ láyà kàlísínà náà wà mí jẹ́mí ìlmọ̀dọ́rí wàlmọ̀dọ́lí wàlmọ̀sọ́ ibì wàlmọ̀hánibì wànàwáhibì wàlọ́wàzìmì wàlùhùmùmí lẹ́tí kò sáwátà fi àgùnmùmí fi máa rí de adínàfìbàláì wàdúrúbì jọ́dílbàláì wàlùkọ̀dọ̀ mílẹ̀ẹ́yì abùsùn abìsùn wájẹ̀rún yábìsùn wàṣẹ̀hàbùn kọ́bìsùn kọ̀dádìtù àìníléyà ìní àléyìí wàhálà àbínásí iléyìí fáńjì ìlúbàṣọ́ra ọ̀tàrọ̀mì fòtòr tó máa jí ìlúbàṣọ́ra kọ́bẹ̀tẹ̀yìnì yànkọ́lùbù ilé ìkàlùbàṣọ́run kọ́ sí àwọn òwà sírun. Mama jẹ́ jìnsì ooo mama jẹ́ jìnsì ooo mama jẹ jinsi ooo mama jẹ jinsi kótó ayé àwọn ọ̀tá mama jẹ jinsi ooo mama jẹ jinsi ooo mama jẹ jinsi mama jẹ jinsi ooo mama jẹ jinsi kótó ayé àwọn ọ̀tá mama jẹ jinsi. Ẹ ò ní jì sí kòtò ọ̀tá láṣẹ ọlọ́wọ́n bá wọ̀là yìí náà mọ̀ amúhùhù ìzà ọ̀dà ṣéyán àyẹ̀kú lálẹ́ ooo kún fà yẹ̀kú. Má jẹ́ kán pé wá pa àlá má jẹ́ kán pé wá pa àwọn tó ń fòrò pé yan má jẹ́ kán pé wá pa àlá má jẹ́ kán pé wá pa. Má
je koyin wa nbo Allah o ma je koyin wa nbo awon to fi ban payan ma je koyin wa nbo Allah ma je koyin wa nbo ma je koyin wa nbo awon ti fi ban payan ma je koyin wa nbo Olorun ba o gbogbo ta tin da olamu gbogbo ọ̀dá tí ń dá yín láàmù ọ̀tá lé ní ọ̀tá òde ní ọ̀tá tó fojú hàn àbẹ́rẹ́ tó pamọ́ ọ̀tá bí iṣẹ́ ọ̀tá nú ọjà ọ̀tá nú ilé ọ̀tá nú ọ̀rẹ́ ọ̀rẹ́ nú ọ̀tá ọlọ́run ó gbẹ̀yìn bo gbogbo hàn gbogbo alábòsí tí ń ṣàbòsí yín gbogbo oníkèta tí ń ṣe kéta yín wà láàyè zi dúzọ́ lè mí náà ilà àkàsárọ̀ ọlọ́run wọ lọ́rọ̀ rẹ pé alábòsí ò ní ṣẹ́kù kan àfi kí wọ́n parun gbogbo ẹni ṣàbòsí rẹ píparun ó dè bá wọn wọ́n la kúlẹ̀ àrùn ozu bí wọ́n bìlì fàlákì mi ń ṣáàrì mọ̀kálákọ̀ wà mi ń ṣáàrì gásí gẹ́nìsà wà kọ́bà wà mi ń ṣáàrì nàfàsà tí ìfìlẹ̀ ń kọ́ dì wà mi ń ṣáàrì sìdínìza àsádà. Ọmọdé ni ò ń fẹ́ràn yín tó lòun ò ń fẹ́ ẹ̀rí o àgbààgbà ni ò ń fẹ́ràn yín tó lòun ò ń fẹ́ rí yín tó ní níbo lẹ máa gbé tẹ̀yìn gbà o nílé ayé ń bí o àìrójú àìráyè kó o sì dé bá wọn o. Àìrójú àìráyè kó o sì dé bá wọn. Àìrójú àìráyè kó o sì dé bá wọn o. Àìrójú àìráyè kó o sì dé bá wọn. Ọlọ́run ọba o, gbogbo ẹni wà láàfin ọlọ́wà fún ọ lálàáfíà àìsàn inú ẹ̀jẹ̀ ni àìsàn inú eegun ni àìsàn ara ni àìsàn ojú ni àìsàn ẹsẹ̀ ni ọlọ́run ọba alágbára o ìwọ lọ́ba tó ní àlàáfíà lọ́dọ̀ gbogbo ìyóòwù lórí igun ara yín tó fẹ́ àlàáfíà ọba tó ní àlàáfíà darí àlàáfíà síbẹ̀ nínú àṣẹ rẹ ọlọ́run ọ̀là bísímíláì ámánì rahim yàrọ́bì ya sàlám yàrọ́bì ya sàlámù yàrọ́bì ya sàlámù o sàlámù kọ́lá mírọ́bì rahim sàlámù kọ́lá mírọ́bì rahim sàlámù kọ́lá mírọ́bì rahim o sàlámù kọ́lá mírọ́bì rahim sàlámù kọ́lá mírọ́bì rahim o sàlámù kọ́lá mírọ́bì rahim sàlámù kọ́lá mírọ́bì rahim. Àlàáfíà o, àlàáfíà o, àlàáfíà tí ẹ fẹ́ o, wá fi sọ́dọ̀ yín ọlọ́run. Àlàáfíà o, àlàáfíà o, àlàáfíà tí ẹ fẹ́ o, wá fi sọ́dọ̀ yín ọlọ́run. Bísímíláyì kálí gilbàráyà Mùsọ̀rì fi sú yí kásá ìbàláyà sí rù sálámi sọ ibi màzàyà bí hídà òtúlẹ̀ ìmì gàwáyà fanájínà fanájínà mi dìkì wá ṣíkáyà o fanájínà mi dìkì wá ṣíkáyà wáyà ọ̀bí òṣùrìnà anásíhà àzíza o bíjáyì rọ̀súlìlà wà músà kàzá ìsà. Wàyà rọ̀bì òṣùrìnà wà násírà àzíza bíjáyì rọ̀súlìlà wà músà kàzá ìsà. Ọlọ́run ọba o, gbogbo ẹni wá ṣèyọrí olúwa fún ọ láṣeyọrí ayé ikú aláṣetìkú iṣẹ́. Ọlọ́run ọba o, gbogbo àdáwọ́lé yín yóò yọrí sí rere ẹni ń kọ́ṣẹ́ olùwà fún ọláṣeyọrí ọláṣeyọrí gbogbo àwọn àyọrí tán yẹ fi gbohun rere ṣe láwọn ọlọ́run lọ kú wọ́ta ìlà bílà ìyọ̀lì lọ́símì fọyà ọ̀bànà fi àrídìí ìwà sàmọ̀ ìyóò fọyà ọdíkànnà fi àrídìí ìwà sàmọ̀ ìyí fọyà mabúdànà fi àrídìí ìwà sàmọ̀ ìyóò àmì ti náà ra tẹ̀sídì kílọ̀ bí stọ̀fà ìhì fáyínà wàzọ àṣìwà kíyàyà bìjà ìyóò yẹṣù kúrẹ̀ẹ́ nàlẹ́ àìṣùdú náà lè kọ́ ìhì
wa ina wadu ajwa ki ya bidai yashuku alay na yaishu duna liqaihi mama jawo lulabi ogiyo mama jawo lulabi ogi abati o jati kaba o abati o jati kaba o mama jawo lulabi ogi alau mama jawo lulabi ogi mama jawo lulabi ogi abati o jati kaba o abati o jati kaba o mama jawo lulabi ogi aki olohun o tito bi fo olohun gbogbo lati wo olohun gbogbo yi ti wo olohun gbogbo agbara ti wo olohun tabaragale zi bi adil mulku wa wala kul shay'in qadir wa la wala anki wa la baniki kitosi la ul mulku wa la ul hamdu qabisi olohun ina la yuti mulki ma yasha'u ninu olohun amoyanda ko feni bawu e wa wo lu Nigeria yi Olorun ba se ni ilu to wa gifted e wa wo awon ijoba wa o won ti gbagbe wi pe Allahumma malikal mulki tutil mulka man tashahu wa tanzilul mulka mimman tashahu Olorun ba lo gbe won sipo Olorun ba lo ni kan ma jebe won wa gbagbe oba to fi won sibe won gbagbe oba to ni won won gbagbe po Olorun ba ilo le mi won won gbagbe po Olorun ba ilo le ya won won gbagbe po Olorun ba ilo le pa won kaifa takfuruna billahi wa kuntum amwatan fa yakum thumma yumitukum thumma yuriikum thumma ilayhi turja'un báwo lẹ́ ṣe mọ ṣe gẹ̀fẹ̀rí sọlọ́run wa kún tún máa mú wa dáhùn kéfà tẹ́kfù nàbíláàhì báwo lọ́lọ́run ó ṣe gbé àṣẹ epo fún ní pé kẹ mọ darí ìlú tẹ́ mọ darí ẹ̀ nídàkudà tẹ́ ẹ̀ ní ṣe ń tọ́ ẹkẹ ṣe ẹ ti gbàgbé pọ́lọ́run ọba ló fi yín síbẹ̀ ni kéfà tẹ́kfù nàbíláàhì kí ló dé kí ló fà kí ló jí orí bẹ́ẹ̀ tẹ́kfù nàbíláàhì ètò olúlọ́run ọba gbélé yín lọ́wọ́ yìí kí ló dé tẹ́ ẹ̀ tó dáadáa kí ló dé tẹ́ ẹ̀ ṣe dáadáa kí ló dé tẹ́ ẹ̀ darí ẹ̀ sọ́nà tó dáa ọlọ́run mọ̀ bí yín o wà kún tún amúwátán ẹ ti gbàgbé pòkù òkú ní í tẹ́lẹ̀ òkú. Fàyẹ́kùn ọlọ́run ló fẹ̀mí sí wa lára lójú bẹ́ẹ̀ la fi rí létí bẹ́ẹ̀ la fi gbọ́ ò lẹ́nu bẹ́ẹ̀ la fi sọ lọ́wọ́ bẹ́ẹ̀ la fi ṣe tó wù wá lẹ́sẹ̀ bẹ́ẹ̀ la fi rìn ẹ mọ́ wàá gbàgbé ẹ̀yin olóṣèlú ẹ mọ́ wàá gbàgbé súnmọ́ yumi tukun ikú ń bọ̀ ikú mú ìjọ kan apá ò ní ṣe gbé mọ o ọwọ́ ò ní ṣe gbé mọ kí lẹ rí ò fọlọ súnmọ́ ìhùyín kan súnmọ́ ilé yìí tó jà ò súnmọ́ yìí kù ẹ padà ṣẹ̀mí ìṣẹ̀mí tí ń bẹ lẹ́yìn ikú yẹn òun lẹ́fi wá dúró yọ ọmọ tẹkùn mọ náà sàlẹ̀ ọbẹ̀ lálẹ́ mìíràn ọjọ́ yẹn lẹ́dùn síwájú ọlọ́run ọba àgbáláyé kí lẹ sọ fọlọ́run báwo lẹ ṣe tolú báwo lẹ ṣe ṣèlú báwo lẹ ṣe darí ìlú kí lẹ rò fọlọ́run ọba ọlọ́run ọba o láìláà ìlọ́lá muhammadu rasulillah sallallahu alaihi wasallam ẹ bẹ̀rù ọjọ́ ìgbéǹde àlìkìyámà kí lẹ ó sọ fọlọ́run ọba fàmáyà malimisikọ́lá sára ti ń káyà ràhù wàmáyà malimisikọ́lá sára ti ń ṣàráyà ràhù ẹni bá ṣe dáadáa nínú ayé yóò rí wàmáyà malimisikọ́lá sára ti ń ṣàráyà ràhù ẹni bá sì ṣàbúrú fún ẹ ní orí lọ́jọ́ ìgbéǹde àlìkìyámà ẹ wá lọ mọ̀ ẹni bá ṣe dáadáa ojú ya ọmọ ìsìn náà ìmọ̀tún àwọn ni ó rí dẹ̀ra lọ́jọ́ náà ṣùgbọ́n ẹni bá ṣàbúrú ẹni bá ṣàbúrú o ojú ya ọmọ ìsìn kàṣíà yẹyẹ àbùkù ìbànújẹ ìkábàámọ̀ ni ó jẹ́ tiwọn ó ti wá di ṣọ́ọ̀sì fún wa in tó bá wù kẹ́ mú in tó bá wù kẹ́ ṣe in tó bá wù kẹ́ gbélé ayé ṣe ẹ bọ̀ lọ́wọ́n ọba níbẹ̀. Àlìkùránì ló lè túnṣe. Ìwà bàjẹ́ tó sọ kalẹ̀ o. Àlìkùránì ló lè túnṣe. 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 Ìwà ìbàjẹ́ tó sọ kalẹ̀. Àlìkùránì ló lè túnṣe. Ó fẹ́ ṣàyẹ̀ o, ó fẹ́ ṣàyẹ̀ o, ó fẹ́ ṣe dúró ní ọ̀ o.
Oveja yo, oveja yo, oveja dunia o. Egbanku, abonku, wan fiyo sile. Babanku, mamanku, wan fiyo sile o. Oja lo oveja yo, oveja yo, oveja dunia o. Aye ni yo, iwa ni yo, kode ma ashe lo o. Aye ni ye, iwa ni ye, kode ma ashe lo. Aye ni ye, iwa ni ye, kode ma ashe lo. Aye ni ye, iwa ni ye, kode ma ashe lo. Ogbe yara lu na ogbe citizen. Eye je won mo latin oyun mo e mo wa misleaded e mo wa deluded e mo wa beguiled e mo je kan mo fowo toyin e mo je kan mo fin ti o to toyin mo o e gba lọlọrun won ba nitori pe ni gba lọlọrun wa mo ya to wa kale alalai fa wa sibu eni ba gba lọlọrun ọlọrun o to fun ko si ni jogun ofo allahu li udati fi kulina ibati akulu fi kulli hali Azibi Allah oh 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 Allah awole udatin Gatin Ikulina ibatin Gatin Akulu fi kulli hali Azibi Allah oh Akulu fi kulli hali Azibi Allah Wahadina wa wafikina ila alhaqi wa ila tariqi mustaqimi Bi barakati Qur'ani lazimi Wa bi urmati ma arzalnahu rahmatan lil alamin Wa afu anna ya rahim Wa gfir lana zunubana Bi fadlika wa karamika ya akram al-akramina Wa salatu wa salamu ala rasulina Muhammadin Wa alihi wa sahbihi ajmahin A salatu wa salamun alayka ya Rasulallah A salatu wa salamu alayka ya Rasulallah A salatu wa salamu alayka ya Rasulallah A salatu wa salamu As-salatu wa-salamu alayka ya Rasulallah As-salatu wa-salamu alayka ya Rasulallah As-salatu wa-salamu alayka ya Rasulallah Rasulallah wa-salamu alayka ya Rasulallah Ahmadu ya Rasulallah Ahmadu ya Rasulallah Ahmadu ya Ya Rasulallah Akibu Ya Rasulallah Toa Ya Rasulallah Ya Rasulallah Tayyibu Ya Rasulallah Sayyidu Ya Rasulallah Rasulu Ya Rasulallah Abul Qasim Ya Rasulallah Ya Rasul Ya Rasulallah Yesu Ya Rasulallah Ya Rasul As-salatu wa salamu alayka ya Rasulallah As-salatu wa salamu alayka ya Rasulallah As-salatu wa salamu As-salatu wa salamu As-salatu wa salamu alayka ya Rasulallah As-salatu wa salamu alayka ya Rasulallah Muhammadu ya Rasulallah Alabi Olawo Ina kala ala o Ya Rasulallah Ya Rasulallah I love you Ya Rasulallah Ya salatu wa salamu alayka ya Rasulallah Ya salatu wa salamu alayka ya Rasulallah I love you Ya Rasulallah I love you alone Ya you I love you Ya Rasulallah Ya Rasulallah Mubashira Ya Rasulallah Anasira Ya Rasulallah Itumino bilahi Ya
watu wazuhu, watu wakehu, watu sebehu, bukhatao, wa asilao, anabiyo, wadaiyao, ilaleli, asolatu wa salamu. Alayka ya Rasulallah, salatu wa salamu alayka ya Rasulallah, bi idhnihi ya Rasulallah, wa sirajan ya Rasulallah, munira ya Rasulallah, I love you ya Rasulallah, Muhammadu ya Rasulallah, wa yazina ma'hu ya Rasulallah, ashiddahu ya Rasulallah, ala kufari ya Rasulallah, wa amahu ya Rasulallah, bainahu ya Rasulallah, ya butaguna fadila, ya Rasulallah, ya Rasulallah, I love you, ya Rasulallah, ya Rasulallah, I love you alone, ya Rasulallah, I love you alone, ya Rasulallah, I love you, ya Rasulallah, wa salamu alayka ya Rasulallah, as-salatu wa salamu alayka ya Salatu wa salamu wa salatu wa salamu wa salatu wa salamu alayka ya Rasulallah, salatu wa salamu alayka ya Rasulallah. Gbogbo eyin ololufe mi mo ki gbogbo yin Olorun ba ki gbogbo yin o gbogbo eyin te nfe ya na Olorun nile aye ati loke okun Olorun ba ju o ti gbogbo yin e seun adupe gidi kan Dr. Ahmada o Salahuddin o Alubari Kablo Baba Muni o Lami Nisa o Tilu Ede o Alaji Adama Akitunde Akidere Alaji Banji o Imamu Tawakalito Alaji Akudira Yeye Luwa o Tilu Adesan o Ilu Mowe o Films and music, international. Chetty Anto, Antala, radio presenter. Going to the book. I'm a devil. On a leco. I like a braco. I like a zizio. I like a zizio. Yes, I'm just a Alaja Amina, Obi Wewe, Alaja Tolani, Aniba Bolu Bodo, Ni Canada, Alaji Maufo, Elam, Sayida, Adeonke, Vice President, Iyanolo, Islamic Group, Afanao, Bakana Aliya, Alaja Dunia Deo, Alaja Muina, Muina Kula, Ogbeyin Ololufe wa o, Eyin te nfe wa o, Eyin te rasiki wa o, Adupe gidi, Adupe pupo o, Adupe o, Yada kumu, La oke ya, Olorun so ile san, Iyen san dada, Iyen san rere, Adupe adupe o, Adupe adupe o, Adupe adupe o, Adupe adupe o, Adupe o, Adupe o, Adupe o, Adupe o, Adupe o, Ma salam wa ila liqa liqauna bil khair fi amanillah.